Ayérayé nínú àwọn ọ̀run a gbé ọ̀gá o nítorí ìwọ nìkan ni Ọlọ́run. A yìn ọ́ nítorí kò sọ́ba mìíràn lẹ́yìn rẹ. A gbé ọ̀gá Ọlọ́run gbogbo àgbáyé, ìṣẹ̀dá inú ènìyàn gbogbo, olùpamọ́, olùdásí, olùrànwá lọ́wọ́, aláàbò nílẹ̀ Góṣẹ́nì, ọba tó tì wá lẹ́yìn tó jí wa sí ìmọ́lẹ̀ alààyè, Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tó tún mú kojú wa orí òní ní àlàáfíà, ọba tí ò fi wá sílẹ̀, Ọlọ́run tí ò kọ̀dí àmọ́ṣe sí wa, ọ̀dájú wa, ọba tí kì í sùn, olórí ayé, olórí ọ̀run gbogbo. A gbé ọ̀gá yìn ọ́, aṣẹ ọlọ́ba, àfògo fún ọ, abọlá fún ọ, àfihàn fún ọ, aparúburúbú lábẹ́ ìtìsẹ̀ rẹ nítorí kò sẹ́ni tó dàbí rẹ. Ògo ni forúkọ rẹ o, Ọlọ́run ìṣẹ̀dá, Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ fún rírí jẹ, rírí mu, rírí ná, rírí lò. A dúpẹ́ fún ìpamọ́ àti ààbò ní gbogbo ìgbà. A dúpẹ́ orúkọ Jésù tẹ́wọ́ gba ọpẹ́ wa. A yìn ọ́ nítorí òdodo rẹ, nítorí òtítọ́ rẹ, nítorí ìfẹ́ rẹ sí wa, nítorí ààbò rẹ, nítorí ìpamọ́, nítorí ìtọ́jú, nítorí àtìlẹ́yìn. Ògo ni forúkọ rẹ, Ọlọ́run gba ọpẹ́ wa. A dúpẹ́ fún ìgbéga àti ìrànlọ́wọ́. A dúpẹ́ fún ààbò àti ìpamọ́ ní gbogbo ìgbà. A dúpẹ́ oorun ayọ̀ tó mú wa sùn, tó tún jí wa sí ìmọ́lẹ̀ alààyè. A ò tójú oorun dójú ikú, bẹ́ẹ̀ láti pàládé ipò àìsàn. Ò jẹ́ ká àìsàn búburú kọlù wá lójú oorun. A gbé ọ̀gá. A dúpẹ́ nítorí pé ó mú ká rí Kristi lójú oorun wa, fún oorun àsùnyè tó mú wa sùn, fún ìjà àjàyè tí ìwọ ọ̀run jà fún wa lọ́gànjọ́ òru. A gbé ọ̀gá, Ọlọ́run gba ọpẹ́ wa. Ẹ ṣé nítorí àánú yín sí wa, nítorí oore rẹ, ògo rẹ, ọlá rẹ, títóbi rẹ, ìfẹ́ rẹ sí wa. Ògo ni fún Ọlọ́run gba ọpẹ́ wa. Ayérayé lónìí tẹ́wọ́ gba ìyìn wa. A tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ ní gbogbo ọ̀nà. Olúwa dáríjì wa. Gbogbo ibi tá a ti fojú ògo àti ẹwà rẹ bínú, Ọlọ́run ṣàánú fún wa. Ẹ̀mí mímọ́ dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Ó wá nù kúrò nínú àìṣedéédéé wa. Bá a ti ń lọ lónìí, ẹ̀mí mímọ́ rẹ má jẹ́ ó dágbére fún wa. Ẹ̀mí mímọ́ Ọlọ́run má jẹ́ ó fi wá sílẹ̀ lónìí. Ó má jẹ́ a ṣe lásán lórúkọ Jésù. Ọlọ́run a bẹ̀ ọ́, bá a ti ń lọ lónìí, má jẹ́ a ṣe ohunkóhun lábẹ́ ọ̀run títì. Ràn wá lọ́wọ́, ṣàtìlẹ́yìn wa lórúkọ Jésù, kò tì wá lẹ́yìn. Ní òní ọjọ́ kẹfà àdúrà yìí, Jésù jàre gbọ́ ohùn wa o. Má jẹ́ a dá nìkan ṣayé wa o. Gbọ́ igbe wa bá a bá ṣe pè ọ́. Jésù Olúwa wa, àmín. Mo tẹ̀síwájú nínú ìwé Kíróníkù kínní orí 4 ẹsẹ̀ 9 sí 10 tó ní pé Jábésì sì ṣe ọlọ́lá ju àwọn arákùnrin rẹ̀ lọ. Ìyá rẹ̀ sì pè orúkọ rẹ̀ ní Jábésì wípé nítorí tí mo bí i pẹ̀lú ìbànújẹ́. Jábésì sì ké pe Ọlọ́run Ísírẹ́lì wípé ìwọ ìbá jẹ́ bùkún mi nítòótọ́, kí o sì sọ agbègbè mi di ńlá, kí ọwọ́ rẹ kí ó sì wà pẹ̀lú mi, àti kí ìwọ kí ó má sì jẹ́ kí èmi rí ibi, kí èmi má sì rí ìbìnújẹ́. Ọlọ́run sì mú ohun tí ó tọrọ ṣẹ. Ohun tá a fẹ́ fi gbàdúrà lónìí ni ó sọ wípé ní Olúwa sọ agbègbè mi di ńlá, sọ agbègbè mi di ńlá. Ohun tí Jábésì béèrè fún nìyẹn. Ó ní Olúwa ìwọ ìbá bùkún mi. Ó ti rí wípé nígbà tí ènìyàn bá ní ìbùkún, Ọlọ́run ní láti mú kí ènìyàn ó gbòòrò, kí ènìyàn ó di ńlá. Olúwa sọ agbègbè mi di ńlá, sọ agbègbè mi di ńlá. Wàá máa ṣàmì àdúrà yẹn. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run májẹ̀mú bí Jábésì ṣe pè ọ́ wípé kí ìwọ ọ̀run kó sọ agbègbè òun di ńlá. Àwa náà rawọ́ ẹ̀bẹ̀, à ń bẹ̀bẹ̀ sí ọ lónìí pé kí ìwọ ọ̀run ṣàánú fún wa, kó sọ agbègbè tiwa di ńlá. Orúkọ Jésù wípé kó sọ agbègbè wa di ńlá. Orúkọ Jésù, Olúwa ẹ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run a fẹ́ kó mú kó ẹ̀mí gbígbòòrò kó fi sínú ayé wa. Orúkọ Jésù, Olúwa ẹ ṣe bẹ́ẹ̀. Ayérayé nípa àánú rẹ ńlá, Olúwa sọ wá di ńlá. Olúwa mú ká ayé wa ó gbòòrò. Lórúkọ Jésù, gbogbo ìdáwọ́lé wa, Olúwa sọ di ńlá. Lórúkọ Jésù, gbogbo pátápátá tá a bá ń ṣe, Olúwa sọ di ńlá. Orúkọ Jésù, nínú ìdáwọ́lé wa, iṣẹ́ wa ni Olúwa sọ di ńlá. Orúkọ Jésù, nínú òwò tá à ń ṣe ni Olúwa sọ di ńlá. Nínú ẹ̀kọ́ tá à ń kà ni Olúwa sọ di ńlá. Nínú ìrìn àjò wa láyé ni Olúwa sọ di ńlá. Lórúkọ Jésù, Olúwa sọ agbègbè wa di ńlá. Gbogbo ìdáwọ́lé wa, orúkọ Jésù, Ọlọ́run sọ di ńlá. Ayérayé àwa fúnra wa, Olúwa sọ wá di ńlá. Orúkọ Jésù, Olúwa sọ wá di ńlá. Lórúkọ Jésù, Olúwa sọ wá di ńlá. Gbogbo èrò wa ní láti ṣe rere láyé, Olúwa sọ di ńlá. Ìdáwọ́lé wa gbogbo, Olúwa sọ di ńlá. Gbogbo èrò ọkàn wa sí rere, Olúwa sọ di ńlá. Orúkọ Jésù, Olúwa sọ wá di ńlá.
lórúkọ Jésù. Ọlọ́run sọ wá di ńlá. Ayérayé, tó o bá sọ ènìyàn di ńlá, ènìyàn á ní ìfọ̀kànbalẹ̀, á gbòòrò láyé. Olúwa sọ wá di ńlá. Gbogbo ohun tẹ́nìyàn bá dáwọ́lé á máa yọrí sí rere. Orúkọ Jésù. Ọlọ́run, gbogbo ìdáwọ́lé wa, Olúwa sọ di ńlá. Orúkọ Jésù. A bẹ̀bẹ̀ lónìí, tí ènìyàn bá ń ṣiṣẹ́, iṣẹ́ náà máa gbòòrò sí. Orúkọ Jésù. Olúwa sọ wá di ńlá. Ayérayé, tí ènìyàn bá bímọ, àwọn ọmọ náà wọ́n á gòkè, wọ́n á di ńlá lórí ọmọ. Olúwa sọ wá di ńlá lórúkọ Jésù. Olúwa sọ wá di ńlá. Ayérayé, a gbàdúrà lórúkọ Jésù. Tí Ọlọ́run bá fàyè gba ènìyàn ò ní wà lójú kan. Orúkọ Jésù. Olúwa sún wa síwájú. Olúwa sọ wá di ńlá. Olúwa sún wa síwájú. Olúwa sọ wá di ńlá. Ayé wa lórúkọ Jésù jẹ́ ó làmìlaka sí rere. Lórúkọ Jésù, jẹ́ ká ayé wa ó làmìlaka. Orúkọ Jésù, sí rere. Olúwa, jẹ́ ká ayé wa ó gbòòrò. Lórúkọ Jésù. Olúwa, tú wa ṣe. Lórúkọ Jésù. Olúwa, tú ayé wa ṣe. Tí Ọlọ́run bá tú ènìyàn ṣe, òun ló jẹ́ pé ayé ènìyàn gbòòrò. Olúwa, tú wa ṣe. Olúwa, tú wa ṣe. Olúwa, tú wa ṣe. Olúwa, tú wa ṣe. Gbogbo pátápátá tó ti di àkọ̀tì láyé wa, Olúwa, jí dìde. Olúwa, tú wa ṣe. Olúwa, sọ wá di ńlá. Olúwa, sọ wá di ńlá. Olúwa, sọ wá di ńlá. Gbogbo ohun táyé ti wò pé láyé wa kò lè ṣeé ṣe, Olúwa, ṣe wọ́n. Olúwa, tú wọn ṣe. Olúwa, tú wọn ṣe. Olúwa, tú wọn ṣe. Ayérayé, Ọlọ́run, sọ̀rọ̀ agbára sínú ayé wa. Olúwa, sọ̀rọ̀ ìṣẹ́gun, sọ̀rọ̀ ọ̀tun, sọ̀rọ̀ oríire, sọ̀rọ̀ ìgbàlà sínú ayé wa lórúkọ Jésù. Ayérayé, Ọlọ́run, mú ká ayé wa ó gbòòrò. Orúkọ Jésù. Mú ká ayé wa ó ládùn. Orúkọ Jésù. Pa wá lẹ́rìn ayọ̀. Bó o ṣe pa Jábésì lẹ́rìn ayọ̀, Olúwa, pa wá lẹ́rìn ayọ̀. Bó o ṣe fún Jábésì lẹ́rìí rere, Olúwa, fún wa lẹ́rìí rere. Níbi gbogbo tá a kàn tá a mọ, lórí ọmọ, lórí ọkọ, lórí aya, lórí ẹbí, lórí ọ̀rẹ́, lórí ìyá, lórí ẹ̀gbọ́n, lórí àbúrò, lórí ọkọ, ọmọ ìyá, aya, ọmọ ìyá, ọmọ ìyá. Orúkọ Jésù. Olúwa, pa wá lẹ́rìn ayọ̀. Olúwa, fún wa ní ẹ̀rí tuntun. Olúwa, fún wa ní ẹ̀rí tuntun. Ọlọ́run, mú inú wa dùn. Olúwa, mú ayọ̀ wa kún. Ògo rẹ jẹ́ ó farahàn nínú ayé wa. Ògo rẹ jẹ́ ó máa ṣiṣẹ́ nínú ayé wa. A kì í rọ́mọ ọba ká má rí dàńsákì ọba lára rẹ̀. Bá a ti rí dàńsákì ọba lára Jábésì, Olúwa, jẹ́ kẹ́wà rẹ̀ ó búyọ láyé wa. Olúwa, jẹ́ kẹ́wà rẹ̀ ó búyọ nínú ayé wa. Ẹ̀mí mímọ́, kó gba ìṣàkóso. Orúkọ Jésù, kó ṣàtìlẹ́yìn wa. Ojú àdúrà má jẹ́ ó tì wá. Òní ọjọ́ kẹfà àdúrà má jẹ́ ó ṣe tiwa tì. Ẹ̀mí mímọ́, lórúkọ Jésù, máa bá wa lọ. Orúkọ Jésù. Olúwa, máa bá wa lọ. Orúkọ Jésù, kó rọ̀gbà yí wa ká. Ayérayé, kó jẹ́rìí ara rẹ̀. Ẹ̀mí mímọ́, gbọ́ ẹ̀bẹ̀ wa. Àdúrà wa jẹ́ ó gbà. Inú wa jẹ́ ó dùn. Ayọ̀ wa jẹ́ ó kún. Bá a ti ń lọ lónìí, Ọlọ́run máa bá wa lọ. Orúkọ Jésù. Ẹsẹ̀ gìrìgìrì ọ̀tá má jẹ́ ó yanu ilé wa. Orúkọ Jésù. Lónìí bá a ti ń jáde lọ, má jẹ́ a tẹ̀lẹ̀ lójú. Jésù, jàre, má jẹ́ a kẹsẹ̀ sínú ìparun o. Máa ṣàtìlẹ́yìn wa o. Máa tọ́ ìṣísẹ̀ wa. Tì wá lẹ́yìn. Má ṣe dojú tì wá. Máa bá wa lọ. Ká lè gbé ọ̀gá. Jésù Olúwa wa. Àmín. Yóò dára fún wa. Inú wa yóò dùn o. Ẹ jẹ́ ká gbàdúrà yìí ká fi ránṣẹ́ sáwọn ẹlòmíràn. Lórúkọ Jésù, ògo Ọlọ́run yóò búyọ láyé wa o. Èmi náà ni olólùfẹ́ yín, ọ̀rẹ́ yín, Lady Evangelist Bọ́láńlé Ọlátòbí Ọlọ́finlóye. God bless you. Amen.